ẹkú kalẹ̀ gbogbo ọmọ yorùbá tí ń bẹ nígbèrè òkun àti ọmọ yorùbá tí ń bẹ nígbèrè ọ̀sà gbogbo àwọn ọmọ yorùbá tó wà ní orílẹ̀-èdè bẹ̀nẹ̀ ó bẹ̀rẹ̀ láti ìgọ̀lọ̀ cháòro zábẹ́ kìlìbọ̀ kàlàlé mànígìrì ndùmẹ̀ pẹ̀rẹ̀kẹ́tẹ́ sávalú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbàsílá kálávi ìdàsàbọ̀ ikàn tó fi wá àjàṣẹ́ kòtonú gbogbo yín ni mo kí ẹ̀kú ojúmọ́ yọ̀yẹ̀ wá kò ní yẹ ẹlẹ̀ wọ́n fẹ́ dá wa ní ẹ̀kọ́ kan. Mo ti sọ̀rọ̀ lórí ìkarahun ìgbín part 1 fún wa ẹgbà kan sí. Ìkarahun ìgbín ìgbín gangan fúnra ẹ̀ ọ jẹ́ ẹranko kan tí ọ jẹ́ pé Ọlọ́run fi àlùbáríkà tọ́pọ̀ sára ẹ̀ ìwòsàn tó sì wà lára rẹ̀ kò kéré. Ìgbẹ́ ìgbín ògùn ni ojú ìgbẹ́ ògùn ni ẹran ìgbín ògùn ni omi ara ìgbín ògùn ni ẹyin ìgbín ògùn ni ìgbín tó kú sínú ara ẹ̀ ògùn ni. A sì ń bọ̀ ẹ jẹ́ kí n fún yín ní part 2. Ẹ jẹ́ ká wá ìkara àwọn ìgbín kọ́pọ̀ gbogbo ìdílé lọ yẹ kó ṣe é sílé jẹ́ ọmọ yí pé gbogbo lè ṣe òun ni ìkara àwọn ìgbín gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti kọ́ wa. Tí bàbá wa bá kó jọ tọ́pọ̀ wọ́n ní ká jò àgbélépọ̀ ta rẹ̀ tó gbóná háúnháún wọ́n fún iná láàárọ̀ yìí àbí ẹ má jẹ́ tí ó fún yín nìyẹn ẹ má jẹ́ tí ì fún yín ẹjẹ́ fi yẹn kọ́ ẹjẹ́ fi kọ́. Ẹ bá ti jò dà á sóyin ìwọ ọkùnrin tọ́jẹ́ pé ṣe ẹ̀kan sùn lọ ni ọ́ máa lò ó máa ń boost immune ara sọpọ́dé ní. Ẹni tó ní low sperm count ẹ lọ sí ọjà kẹ lẹ́yìn fẹ́ ra ewé mọ̀rọ́gbọ̀ àwọn ará orílẹ̀-èdè bẹ̀nẹ̀ wọ́n lè má lè mọ ewé tí mò ń wí yìí ẹ kù ṣẹmiwé ẹkù yìí máa yọ gbọ̀lọ̀ gbọ̀lọ̀ tá a bá ṣe lọ́bẹ̀ ẹ mọ́ àwọn onílù a máa ní gbọ̀lọ̀ ní tẹ̀ kúkù ẹnu máa yọ̀ lára mi gbọ̀rọ̀ ní tẹ̀ kúkù ẹ gbọ́ ògún bẹ ní ara ìkarahun ìgbín ní àṣírí tọ́pọ̀ tí a bá wá ewé ẹ̀kùkù yìí ṣe rí ẹ̀kùkù àti mọ̀rọ́gbọ̀ ọ̀kan náà ni wọ́n ṣe rí ẹ̀kù àbáláyé ń bẹ ẹ̀kù gogoro wà gogoro yìí làwọn èèyàn máa ń pè ní mọ̀rọ́gbọ̀ gogoro rẹ̀ a máa pè ní mọ̀rọ́gbọ̀ ẹ̀kù àbáláyé òun a máa fà bí ká sọ pé òmísímísí gogoro òmísímísí pẹlẹbẹ bẹ́ẹ̀ làwọn náà wà òun làwọn ìyá wa máa pè ní pé ẹ̀kúkù wọn a ní ọbẹ̀ ṣàgó àwọn oníṣàgó máa lo ewé yìí láti fi ṣe ọbẹ̀ ìwọ tí ọba ayé tọba ti ba àwọn àgbàlagbà lọ́wọ́ kan ni wọ́n ká ewé yìí ní jẹ́bẹ̀ ṣẹ̀rí tẹ bá wá ewé ẹ̀kù yìí bó jẹ́ ewé ẹ̀kù lẹ́rí bó jẹ́ ti mọ̀rọ́gbọ̀ ni ẹ̀sà kì í pẹ́ gbẹ tọ́ba ti gba tẹ ẹwà rùn ẹrun ẹrun ẹ̀pọ̀ papọ̀ mọ́ ìkarahun ìgbín tẹ ti jó
e lo ku ri lom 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 sai ma pe oju meji be na lo e wa lo wa ogede dudu ere we esa kogbe e lo na ota ogunde e po papo mo uyin gidi eni to won lo ni low sperm count tatori okun to tabi ti o wa active eni ko ma fi mu ogi gbigbona kilewi ma e lo ogi gbigbona wo gan mo pe omi idire bakan bakan ni okun ti o se domu domu o ni okun ara ara ri o se ju keke dada o le ko yo eh ko yo o le se be dada dan sakire yan no joko ti obirin ni o ma wa ki o sara re da won ara okekan okeun te pe obirin ni ra so si won lorun te pe ode obirin ni won ma fi keke dekiri iyawo le re la ni o se fun o ki te pe ko ma ile gbogbo obirin ki o I ma je kokunrin ko strong kenyo le si dada manpower ni nye duro be ikara won igbin ejo e lo kokuna lom lom dada seri awon omo kan be to je pe omo odun merin ni yo wa dabi omo odun kan e pu papo mo se e ma fi wi omo yi omo ti ojo ori re wa ni odun kan sodun marun ohun ni ejo lo to ba ti koja be otolagbo ti won tabi e ba ri pe omo kan be to je pe o ni arun gripo fun tabi warapa lati odun kan si bi omo odun marun e ma bu si lenu e ma bu si lenu ibere fu e ma bu si lenu ko ma la mi be olohun ma lo ni sababi mo ti mo rora fun yi iwo okunrin na ga to abi wo obirin na to ba lo awo gba arun ni iwo ti mo ni ni fun yi tele lekan ti mo ni pe aseta ni mo ko lagbele pota kin to file je ko fi number mi le tori awon ti won ge eto wa +234 80 3298 3298 +234 80 3298 3298 egba kan si +234 81 33 155 111 +234 81 33 155 111 ejun fun number abena +229 54 65 19 28 +229 54 65 19 28 egba kan si +229 54 65 19 29 e modo te ba mu ikara won igbe te jo yi ewu eyin bi sowo egun papo mo pelu epo obo e ma fi we ode eyin igbin ka to fi kara hun akoko ti won ba pejo po ti won ba se oni aburu kan won ti mo rara fi le yi won ti ko meta won to se abawon kan ba pejo do won lawon o se ola won ti lo tan won to se e lo dan o yo ba yin lara mu lupo na ma ye dare ni ba yin soro baba ogbo mo odo gba to yo ye wa ko ni ye le o ire kabiti